fún ẹ lára ẹ a lè sọ náà gbogbo ohun tá à ń sọ yìí náà kò ṣe gbọ́n lọ ní owó perfume tá à ń sọ yìí náà bóyá lipstick náà lò àwọn lipstick tẹ́tẹ́ náírà yín jẹ́ ń tiẹ̀ wò náà. Kí bèbí ọmọ alájà ó jẹ́ ságbéjẹ́mọ́ wọn lọ ṣàyà gbangba ọ̀kẹ́rẹ́ torí ó ṣàyà gbangba sọlọ́dẹ ọlọ́dẹ ò ṣe méjì ó dẹ̀ fi yíta. bọ̀bọ̀ ìṣá pẹ̀lẹ́ kú iṣẹ́ àmọ́ kò síjọ́ tó wọ yàrá ìwáṣà tí mo bá dùn ẹ̀ bó ṣe rí lẹ́gẹ́lẹ́gẹ́ èèyàn gbọ́dọ̀ fojú díẹ̀ o. àwa náà kọ́ Ọlọ́run ló fẹ́ rán wa. pẹ̀lẹ́ bẹ́ẹ̀ ká máa ṣe kán sí. sí wàhálà sí. tani ẹ. hello. ẹ ti wà lẹ́nu ọ̀nà lé wa. ok ẹ wọlé no gate wa ń ṣiṣẹ́ ẹ wọlé all right. mo lálejò ó yá máa bọ̀ sẹ́ni mo lálejò ó yá. Yes. Báwo? Mo wà òkè. Wọ́n wà nílé. Hey, sure. You're welcome. Báwo ni ta ni bọ́ì tó jáde nílé sí? Oh, gate man wà nìyẹn. Ṣé kò sí? Kò yé mi, mo bèrè ẹ́nsìsìn lókun ọ̀. Wọ́n ṣáà tarí mi síwájú. Má dà lóhùn. Sometimes wọ́n máa ń ṣe bí ẹni tí orí ọ̀pẹ. And that's the more reason why tó máa láti mọ ọ̀rọ̀ àwọn èèyàn tó máa gbà because bó ṣe ti ń wọlé tó ń jáde nísìnyí ó ti ń rí rẹ̀ náà. Okay. Màá ṣàwọn kan ṣe sí. You better do. So mo dẹ̀ ń pè láti jẹ́ kó tiẹ̀ wá bíbá ẹ̀. Anyhow, nǹkan tí ṣe ti wá náà nìyẹn. Anyways, now that you're here, kí ni kí fún ẹ? Because ìsúnjẹ tí mo ní ṣé ẹ̀fọ́ rírò ẹ̀gúsí o. ọ̀rẹ́ dání o tó pọ́n o ẹni abínibí máa ń dání ajẹnilẹ́yìn ẹsẹ̀ ọ̀rẹ́ mi ò fẹ́. Kí bèbí ọmọ alájà ó jẹ́ ságbéjẹ́mọ́ wọn lọ ṣàyà gbangba. ṣùgbọ́n kan yẹn fún impressive performance tó fún mi yẹn fẹ́ kó wa lọ wine. Really? Yeah, then get out and go right now. Okay, okay, then go back to you. Okay. I'm coming. All right. Kí ló dé tó yẹn? Ọkùnrin pupa tó máa ń ká ìyá ẹ̀ mọ́ bí yẹn. Ó wà nílé. Kí ló dé kí n tiẹ̀? Ṣé o mọ̀ pé mo ti gbọ́ gàdí lọ gàdí wọlé? Ìdúró ẹ̀ náà mo ṣùkọ́ mo ti ní gbẹ̀gẹ́dẹ́ àgbẹ̀. Bẹ́ẹ̀ ni, ó yẹ kí gbẹ̀gẹ́dẹ́ gbiná gan. Èní yìí ni máa mọ orú èèyàn tí ọ̀gá jẹ́. Àfi tọ́gà ọ̀bá jọkùnrin. Wèrè olórí burúkú ọkùnrin yẹn á wá bí àwa máa jẹ ǹtẹ́ àti ẹjọ́ jẹ. Olórí burúkú ni kò fún mi lówó rí lẹ́nu géètì. Kò yẹ kó fún ẹ. Láti jọ ìjọ tèmi gan ti ń pàdé ẹ̀ ṣó ṣe good morning sí mi rí. Ẹ káàsán. Ẹ káàsán. Kálẹ̀ bèrè. My dear. Ṣé kò sí? Mo gbàgbé nǹkan sílé òní mo sáré wá mu. Oh, okay. Ó mọ kò sọ̀rọ̀. Ọkọ ọ̀rẹ́ mi tó rẹ̀ ọ̀rẹ́ mi. Tó rẹ̀ ra kan náà. Bẹ́ẹ̀ni. It's a pleasure. Ọkọ mi rí. Actually, tó rẹ̀ ra ni ó rán wọn sí mi pé kí wọ́n bá wọn pick up nǹkan. So nǹkan náà ni mo fún wọn sìn. Anyhow, ma bí ṣe máa get it. All right, then. Okay. Brother, Ṣọ́ ṣe yín lálejò. No, all right. All right, so. Okay, yeah. And take care. Yeah. Ó ṣe wá jẹ́ pé torí rádẹ̀ ń ran ọkọ ẹ̀ wá sọ́dọ̀ tiẹ̀ ṣóun ò lè wá fúnra rẹ̀ ni. Èmi náà mọ àárọ̀ ìmọ̀kọ̀rí kọ́ọ̀lẹ̀ ni ó ní ọkọ òun gba area mi pé so òun nílé ráyè wá gbá nǹkan tó ń fẹ́ gbà lọ́wọ́ mi mọ́ kí n má wọn fún ọkọ òun so kọ́ tí mo ṣe. Ẹ sáré mú nǹkan sí mi wá. All right, káàbọ̀. ọmọ náà bí elébòlù
ẹ̀yàwó rẹ̀ bá rìn o ó ń ṣe mí ó tún gbà mí o àti ń dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń ṣe ni ọ̀rẹ́ dání o tó pọ́n o ẹni abínibí màá. ọ̀rẹ́ mi ó kọ lójú mi o òfin rìn o ní imú òfin gbóhùn o létí òfin gbọ́ràn. ọ̀rẹ́ kí ló rí tó fi ń sọ gbélé mi ọ̀nà sẹ́nìkan tó ń sọ náà. mo kàn ní kí n sọ fún ẹni pé kó má làjú ẹ sílẹ̀ kí tá ló bọ̀ kó wọ̀ ọ́. but kí ló rí tó ń sọ̀rọ̀ báyìí náà. èmi ò kọ́ wọn gbà tọ́kọ ẹ́ dìdàkudà báyìí ni o. a ò wú sùbí láì Gina jọ̀ọ́ torí sí Ọlọ́run mi ò fi ọkọ mi ṣeré o ṣe máa sọkúsọ báyìí pa ọkọ mi ò like it please I don't like it stop it stop ẹ o. àwọn sùbí láì má bínú ọ̀rẹ́ mi ti gbà wípé o fọkọ ẹ ṣeré ṣùgbọ́n o èmi kàn ní kí mi wá sọ fún ẹni ipe alẹ́ ìbá àti mo lọ ojú ti máa ta kán báyìí ọkọ ẹni mo rí pẹ̀lú ọmọbìnrin kan tó dùn ọmọkọ́mọ set kọ́mọ náà mo jọ rí tọ́jọ́ wọlé nígbà tí mi dẹ́ rí wọn tára mi ò balẹ̀ tára mi ń bù máa ṣọ báyìí mo ní jẹ́ kí wá sọ fún ọ̀rẹ́ mi tábà yìí ti débẹ̀ gan yẹn ká ṣe bá wọn bẹ̀ àwòsù bí true. Gina jọ̀ọ́ torí Ọlọ́run òótọ́ àbáwádà. ṣé o máa ń fi mo dákú ṣeré ni. a ní mo rọ́pò tí wàá dẹ̀ rí ọmọ yìí ojú kò pa ọmọ kò pa tó fi ṣe àkójọ. ṣe mí lógo tèmi. ṣe mí lóore tèmi. ọmọ yẹn tún ní tọrọ. ọmọ jọ náà àwọn oṣù tuntun. ṣé ọ̀rọ̀ tó ń sọ yìí ó rí lè dẹ́ lójú. ṣé wọ́n fi mo dákú ṣeré ni ní tí mo fojú mi rí. màá wá gbé ẹ̀sìn sílẹ̀ sí màá wá gbé èṣù wọ̀ ọ̀rẹ́. ọkọ ẹ̀ ṣeré. Gina. alẹ́ tí lápá ọmọ. irú ilé ìtura tàti retí. ṣé bí wọ́n ní ìrànlẹ́tọ̀ kí n tó ṣì ní. mo mọ̀ pé ẹ̀dìyẹ tó ti yé nìyẹn náà alánú fọ́hún ti pẹ́pẹ́ yẹ ọ̀rọ̀ tó kété bá bá lè sọ ní ìlú gbọ́ ó fi mẹ́nu mọ́ ló gbé nìyí èèyàn tí gbé mẹ́nu mọ́ mi ó bọ́ síta kó lọ kà. ṣé wọ́n sọ̀rọ̀ báyìí ṣé o mọ̀ wọ́n wọ́n fún mi sí ní. ní tiẹ̀ wọ́n ń dá ní kejì kan ọ̀dẹ ọ̀tárẹ́ kàbàkàbà bí ẹyẹlé ọ̀nbọ̀ ni kí ló gbé ga lórí sẹ́yìn àwọn agbáyọ̀ wọ́n rẹ̀ lẹ́rú ló rẹ̀ lẹ́rú. The truth is I can't and will not shoulder the responsibility of another man. ṣé ẹ o. nínú ìmọ̀ àti ìyàwó mi a ò sí mọ́ ṣíṣe ó ti fi ògbójú kọ̀ mi sílẹ̀ nígbà tí mo kà mọ́ pẹ̀lú àdé mi London. mo mọ̀ pọ́kùnrin ti tèmi ó wà somewhere out there tí kì í dẹ̀ ṣọ̀pọ̀lọpọ̀ láìpẹ́ láì jìnnà ó náà máa mọ́kọ mi wá fún mi because I know there is a man for me somewhere. Colleague mi ní ọ́fíìsì ó wá ní kí n wá wo area sister wọn ṣòkìyẹ yín òun náà ni mo wá wò wípé bóyá kí n wá check kí n wá wò bóyá a lè manage ẹ̀ kó lè máa bá wa ṣe ọmọ ọ̀dọ̀ òun ni mo wá wò. tó wá rí ọmọ tí wọ́n ń pè ń wòrò àmọ̀dúró gbogbo eré ló ń ṣe fún mi ó yàtọ̀ fún wọn gbàgbà fúùfú àbàtì àlàpà tó bẹ́ẹ̀ tó bá ti sùn báyìí bọ́rọ̀ gidi kalẹ̀ àbí ọmọ láǹgidi. bí ọkọ mi ti tọ́ bí ọkọ mi ti tọ́ mo ti dá ọkọ mi lọ́rùn sílẹ̀. ìwọ mọ́ mi ẹ̀ẹ́dẹ̀ fi mí sílẹ̀ ẹ tú wọ́n lẹ́yìn ọ̀rọ̀ mi. ẹ̀rọ ọmọ tẹ́ ń wo yìí ó ní ṣe ọmọ pé yéṣu mẹ́jì lọ́bọ̀ ṣe ń bẹ́ iṣẹ́ ní ló dájú ọ̀ jẹ́sẹ̀ ní rí bẹ́ẹ̀ bá lè mọ̀ jẹ́sẹ̀ ní tí ọ̀gá bá jẹ́sẹ̀ bàbá lánàá ọmọ pé sẹ́ yàtọ̀ síṣẹ́.
Ìbá iná wà, mo tún ẹjọ́ àti táwà. Kí ló ṣe wọ́n? Àwọn tó ti bẹ̀rẹ̀. Wọ́n ti sọ̀rọ̀. Láti gbà yẹn, kára yín dẹ̀ ti. Ìbá iná wà, mo tún ẹjọ́ àti táwà. Kí ló ṣe wọ́n? Àwọn tó ti bẹ̀rẹ̀. Wọ́n ti sọ̀rọ̀. Láti gbà yẹn, kára yín dẹ̀ ti yá ló bẹ̀rẹ̀ sí ní pò yìí bí òun láìké mi o, òun fẹ́ fẹ́ mi o, èmi ò dẹ̀ lè fẹ́. Chief ló fẹ́ fẹ́. Ó wá ló fẹ́. Ṣé ń gbọ́ dídìrín? Ní sùúrù. Orí olówó tó tó yẹn tó dẹnu fẹ́ kọ́ ẹ tó lóun fẹ́ fẹ́ ó ní pé ò fẹ́ tó ń torí Ọlọ́run ṣé olóṣì ló fẹ́ lọ fẹ́ ni. Ta ló lóyún inú ẹ? Ló lóyún, Chief ni mo lóyún fún. Wọ́n tún ọ̀fẹ́ kọ́ lọ parọ́ mọ́ wọn ọmọbìnrin. Àbẹ́ náà ló lọ́wọ́ mi lọ́wọ́ tí a sọ náà. Ẹjọ́ mi mo dání mi lọ́wọ́. Ta ló bèrè wọ́n lọ́wọ́ ẹ? Nípa ti ẹ̀dá rògbò ńlé ni tálejò bá wọlé tó máa ń fọ́ lé mú a lè sọ pé ọmọ wọn lọ́tọ̀ lé tí wọ́n á dùn lẹ́nu mi kó ní ọmọ sọ pé ìyàwó òun lọ́tọ̀ lé odidi ìyàwó olóyè. Ẹ rọra, ẹ ṣeun, ẹ ǹlẹ́. Táàmù wò yìí. Sẹ́wọ̀n àbí kí wọ́n gbọ́kọ̀ rẹ̀. Kí o wá ṣe lé mi. Mo ní kí lọ wá ṣe. Sọ́rí ojú tí mo dì yìí tí n bá là bá olè ọ̀gá jù ọ lọ. Ọ̀ya kí n tó lẹ́nu kó ti fà mí sí. Àbá ṣe tí gbogbo rẹ̀ ó fi tùbà tí ó fi tùṣẹ́. Èyí ló jẹ́ mú wa. Bàbá ó mà ṣe o. O rí bá a ṣe páàrí láàrin láyé. Ṣé rí ṣẹ́wà tẹ̀ ń wò yìí. Ìkànnì ṣẹ́wà. Ó fi ìyà jẹ mí. Ó fi ìyà jọmọ mi. Ó sì dùn mí ó dùn ẹlẹ́dàá mi. Ó dùn ọmọ mi ó dùn ẹlẹ́dàá ẹ̀ pẹ̀lú. Action film. Ha! Let's go. Yeah, push your car down. Left, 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 left. Ha! Push it down full. Left, right, left, right, left, right. Ha! Make it care. Ladies and gentlemen, I'm back. But I ain't complaining. Outside the club, the line looks thick in the girl. The girl in green cannot dance. Go, you know, They can dance, man. You want pick me them. go show them? Yeah, go show them the stop. Go show them the stop. I know you do it well. You really good. You flaunt it. You flaunt it. One more. So high. See the girl I like, and I gotta move in swiftly. My man them see her, and when I meet her, I gotta move it quickly. I find you, she with me. Right to the left, left to the right, the backwards. She wanted me down and wiggling back up. Hey, can I have your number? Can I have my number? She said, okay then, this rave is mayhem. Hey, then I go find them and them. Good vibes and standard, and we're drinking. Ègún